nǹkan tá à ń pè nífá ọ̀rọ̀ ẹnu Olódùmarè, òjíṣẹ́ Olódùmarè ni Ọ̀rúnmìlà, àti ọ̀run ló mọ ẹni tí ó là ń pe Ọ̀rúnmìlà. Iṣẹ́ tá a fi rán Ọ̀rúnmìlà sí àwọn adúláwọ̀ òun ni Ifá. Gẹ́gẹ́ bí Bíbélì ti wà tí Kùránì wà, odù Ifá ni nǹkan tá a fi rán Ọ̀rúnmìlà wá sáyé. Nínú odù Ifá yìí, àwọn ẹ̀kọ́ tá a rí kọ́ ń bẹ pọ̀. Bàbá ń sọ̀tàn bọ́n ṣe tẹ ìlú kọ̀ọ̀kan dó, ó wà ń bẹ. Bàbá ń sọ̀tàn bí nǹkan kọ̀ọ̀kan, òwe tá à ń pa bó ṣe ń jówe, ó wà nínú ẹ̀. Bàbá ń sọ̀tàn bá a ṣe lè gbé ayé tí a fi ní ìrọ̀rùn tá à ní rí ìbínú Olódùmarè, inú ẹsẹ̀ Ifá ni. Bàbá ń sọ̀rọ̀ ìwòsàn, gbogbo ìṣòro tí ẹ̀dá ń ní láyé tá a fi lè kojú ẹ̀, kẹ́mi wa ó lè gùn, ká lè pẹ́ láyé, ká ṣẹ́gun ọ̀tá, ká rí ilé ayé ṣe, ká kọ́lé, ká gbogbo, ó wà nínú Ifá. Ìyẹn kò sí nǹkan tí Ifá ò fà. Ọ̀rọ̀ ẹnu Olódùmarè tá a fi rán Ọ̀rúnmìlà sí ayé òun ni Ifá.